Obuenyitu mucho pitada. Yeah, andara kubao. Yeah, mwaka ni Obuenyitu mucho pitada. Ogbeni so mucho pide de Eja wa aso ba gbe oni koyin Yeah yeah Egani Ain't one le akin o awa ti na re Ileise International Breweries PLC Omi Asoro Ileise ton pon ti Trophy Lagabia AB InBev Ileise to tobi ju gbogbo agba laye awa ti gangan tan ta oti Trophy Lagabia oti Alalubarika oti alayo oti awo lorire oti eyin eyan wa te nba wa mu te feran wa iyan yi consumers wa kaakiri gbogbo Nigeria ile kaaro ojire atitude o a ma rira wa tele wo kaakiri gbogbo bi ta tin pade ra wa iyan lori awon stages wa kankan ta tin se faaji sugbon ngba ti o ti di eleyi to de iyan ti coronavirus awa wo pe o da awon eyan wa nbere pe ki lo nsele ile ise trophy a ri yin a da yin nbo le wa se ti lo ni awa wo pe je agbele kale eleyi ta gbe wa fun yin re o nla pe ni tumba session ile ise international breweries plc ati arrange e ati package e nitori itiyin ade o olohun ba ngbo e ma gbadun wa bayi gidi gan ni be bo ti mbadun ti ile ise trophy lagabia nta ko wa fun yin faji repete tumba repete a ma gbe awon olorin wa lori sirisi be fe paso agbe wole be fe sidon pizza idi agbe wole be fe king sunny ade agbe wole be fe awon olorin orisirisi te ba fe a ma gbe wole fun yin ibi lati ma kanra wa lati ma bara wa soro lati ma ba wa se faji yen dada lati le se honorable to gbaye e ma ri femi adebayo dada wo mi emi omo yin re ta jo n pade kaakakiri gbogbo ilu iyen losogbo eyin ti wa laleku odo akin losogbo gbogbo okefia losogbo akin eyin ti wa laye gbogbo akideko akin dada gbogbo old garage ati de o eyin ti wa lo abe okuta gbogbo kuto gbogbo adatan gbogbo salam kaula eyin ti wa dada ati de o gbogbo tibadan ki mo sie ati de sin lorun gbogbo eyin ti wa n wo rodo iyen ti gate eyin ti wa dada gbogbo mokola roundabout eyin ti wa ta jo se faji nsango atu ti de sin lorun dada gbogbo eyin ti wa patapata ta jo se lado ekiti gbogbo akure se wa nbe se ti sun akure oloye mekun eyin ti wa dada gbogbo isida se wa nbe ile ise trophy lagabia a wa lori owo to gbera gan aduo de yin ati wa nbi faji fe bere ile ise trophy ba se ma sere atujo ma se sirawa awa ma se tiwa eyin na ma se tiyin ajo ma se sirawa e ma wo wa olorin a ma korin bo ba se nko fun yin e ma se faji e ma jo e ma yo a ma se faji sira e ma jebun lori atagba ba se nse na be se wo wa kaakiri na ni o atujo ma se lori eto nbi emi omo yin na re ta e ma ni lojojumo mc sam ajo wa nbi sugbon loni awon ta akoko gbe wa fun yin pa sese bere gangan pa sese de sodo yin gangan awon ta ko wa ta gbe wa lati ilu eko te tin ri pelu wa dada tele lati ilu eko awon la pe ni honorable band trophy lagabia olorin oba ni won e ti mo won dada e gbadun won bi e se gbadun trophy lagabia dada ah je ti gbo bo se ndun e ti gbo bo se ndun lowo eyin owo eyin mi lowo dada e je je ke mo nta wa se nbi won wa fun mi nkokoro bayi ton ba ti fun mi nkokoro ma koko wa kokan kekere kan fun yin tin ba wa kokan kekere kan fun yin a wa gbe yin pada ma wa so nte ma sare se papapa ki to pe honorable band e jo fun mi nkokoro kan lati owo eyin oya honorable band e si mi le dada kawon eyan mi le ma wo wa nle a je je bere o ani kile ti ri o Ajeje bere ki le ti ri asima gote si tori bi gi gala e ti wa e ti ma ba se se lori stage wa lo atu ti wa nbi le ni ha Ashe she bere ki le ti ri Ashima go ke si tori bi ki
gala trophy laga o se oju pe ta lanta ko ba ku lati bi dedo ma tun ta ko lo dado wa do awa e atun ma ta ain ti si do pini e gbe wa le bobo ain ti sai do supa ni abi eh ijoba ijoba Bazu as a boy, you bought out on the other one. Yes, gosh. A couple of silly at Barabas. One people let you money decide. They party me, I am a shot. They go up. Oh, Ghana. Oh, Ghana. Ain't to one letter get his seed up at the king. Ain't to pass your king. Well, ain't to papa share one bet. Oh, yeah, so pay up. Papa no day. Oh, God, police you. Waiting night. Mama come. Papa come. If you want to fire me, I will never follow you. Let's. Come down, come down. In your time of America, I never seen your money for once. Anu moriga ade ori oni Aso ain't you want lu badan ko ni baje fun yin omo yin dada gbogbo e la ki a ma ko gbogbo e po nbi ah o fi bere ojo aye mi sise mi o ti ti mo pa e fele mo subu igba mo subu tan ijo ajumojo o wa jijo Thank you. Ko si bi ta ni ya si eyin ti wa dada e fi le o to mo nbo. E je njo ye yin ati kode biba. Ile ise trophy lagabia. Be se mu trophy wa inu wa ndo si yin. Be se mba wa mu kaakiri gbogbo ilu Ekiti. Kaakiri Lakure, kaakiri Losogbo, kaakiri Mbadan. Eyin ti ko Akete. Ah, o ti ye yin ba se ma se Ikorodu oga. Ile ise trophy awa kaakiri gbogbo Southwest wa nbi. A se faji yen dada. Ati ni ka wa se fun yin nbi. A ma jebon. A ma sere a ma se faji papapa a fe wonu nta tori e so fun yin pa wa fun yin gangan nibi ta wa yi eyin te n wo wa lowo te wa lori ikanni ayelujara twitter yin abefo e le ma kan si wa eyin ti facebook e le ma kan si wa eyin ti instagram e le ma kan si wa gbogbo social media platform pata gbogbo eyin te wa nbe lori trophy lagabia e je wa fun yin nta tori e wa gangan lati ilu eko eyin te ko eyin lo kan leni odo yin lati bere ilu eko eko akete awon ti lati gbogbo victoria land no fe seri fun wa nbi loni honorable band e ma kan si wa hashtag te ma lo trophy tungba gbogbo nte ba fe e ma so fun wa gbogbo e ma send pe ka fun yin recharge card ko si card nbi o ko ni baje fun yin gbogbo nte ba fe pata e ma so fun wa a ma fun yin lori orin iru orin te ba fe gbogbo faji a wa nbe fun yin e je pe won wole papapa honorable band lati ilu eko koni baje
Today's a farmer's place, so you not some hearty, they be
for you, I go be mine. I'm your baby. Hey, in case you don't know, I said it show me like a beer. Yeah, ah, da, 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 oh, da, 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 yeah. Honorable, well, I say, oh, da, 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 yeah. Abba, check. Oh, yeah, dear Jewel, like a, hello, my soul. For my dog, sir, I be also so, say, you do a leg out. My people suffer. They pray for blessing. You do a leg out. My people did. Then they pray for blessing. For better living. Oh, yeah, kilo dal. Aye, oh, let's go. Aye, oh, need up. I do not know this. Feeling good to love. And I've been thanking God for love. Thanking God for love. I cannot say. I cannot say. Oh yeah, oh yeah. Only a kid of whom I'm in me. Oh, judge him all on Shadura. Oh, judge me when he was a Raju. Oh, judge him all on Shadura. A kid of whom I'm in me. Oh, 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 oh,
se bi Naija ni e o sisi o se wa best bi oyibo o sa moru e sisi o se wa pa jo lekun bi oyibo okay owo gba lesa ese gba pota ori wa mi dudu dudu pe iya gaba ko kilo konkoro eba Laga ori owo tin gala waye oya mo ni ba se lulu alujo e se ojo Tenu ko, tenu ko te
ti trophy ba wo ni o se wa la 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 se wa o ya so le so pe o ni ogo loji ni loru ana Ogoloji mi loru ana Ogoloji mi laro ni Samagbo Ogo ti re 10 terabytes Wo I want a 10 KB Oya e wo won won loko laye Eh bawo na se fe loko lorun E wo won Won loko laye Bawo na se fe loko lorun Was oya suma mi ko ba mi Dajo majola En ti trophy na ga gangan gbogbo yin la ki e ko agodide Suma mi ko ba mi Dajo majola jase bai Dajo ma mu lo ni Okay. Ain't semi, suma mi ko jajo mu. Dajo ma mu lo. Oya trophy. Oya aba se gbo. Bere ko mu. Ojo. Bere ko jo. Trophy tun gba ijo ti ya. Bere ko jo. Ojo. Ona re mu. Bere ko jo. Jo. Bere ko jo. Ojo. Ijo tiya bere kojo wos to bari be emi o mo ah emi o mo rara o emi o mo eh ogongon ah ogongon ibi ti ba ti mo Oya to bari be ja so wi pe oyi biri biri oyi pon mi o Amo ko duro de ni pa Alo do yin pona ijo ya Ye oyi biri biri oyi kon mi o Oyi biri biri oyi kon mi ye Anu Oluwa yi kon mi o so yi kon ore mi Oyi biri biri oyi kan mi o Ha Oyi biri biri oyi kan mi o Oyi kan mi o Oyi biri biri oyi kan mi o Anu Oluwa yi kan mi o Killing them sharp because I saw a call the spark will kill them pra we go them wula like that oh god boss we can no be a belecha jama nobody that's all you Oh yeah, jolo. Jolo. Drop it. Where the money, na. Ah, want me alone. We make money rush like in Dobby. Okay, suppose get the awardy. Baby, show my mood, drop it, na. One time, let's go. Jump up, kill them sharp. Because I saw a gold spark, we kill them back. Bra, we be the wheeler now. We be the wheeler now. Oh God, boss, make a no be a village. Let's go.
right now. And it's you one in the betting bad, do trophy tumba. A jackacomo lati be we pay. Nite me, nite me, oh. You never see me. Jerry trophy, laga. Oh, Lord, I do. Leno, lati mamu. Toba femoti. Go, mamu, trophy, laga. Nito rico, what you are. Nite, one in tawa, oh. I never have a job. Oh, me Mario, fufu nene. Awa la trophy, lo tu wa so wi pe. Ibu oluwa lo mu ni la, life la la si. Oluwa lo lo wo, awa omo eyan lo na wo. Esu lo nika, awa omo eyan lo se ka. Money dey ma fe mo ti e ma mu trophy laga trophy lo dara lenu ohun lo dara ju laye mi gbogbo ibadan to fi delu eko to fi delu jebu to fi dabe kuta e ma mu trophy o ye gbona trophy e seje bere o aniki lo ti ri o e seje bere ki lo ti ri be si ma go be si tori bi di dala ye te Boko Ibadan osu ojo pe ta la ta ko ba to fi de ko lati bi de do o ma tun ta tun lo da do wa do wa e ra tun ba ta we lo o ye gbo eyin mami nile eyin ati daddy te ma mu trophy e ma mu laga ka tu ma wi pe ta ma de ta ba ba fe mu trophy We na di baba mu trophy, trophy laga ne mamu. Lati le se international biri, trophy ne mamu. E mamu trophy, emi gan mu so be. Oya ti gbo na, lava lava ni wa o, egun mo laye. Eyin ti wa do kan lo se to fi de ko, eni pe lava lava ni wa, egun mo laye o. Kaye da ko ma fa so ye ya won o ye wi pe olorun lo so gbogbo eda ko le ma tiraka olorun so gbogbo eda ko le ma tiraka yaba trophy lo le se trophy laga to ba be ninu ile to ba fe jaye mu trophy laga to ba be club to ba fe saye mo trophy laga bo je inu lewe lo wa to ba fe saye mo trophy laga tori pe olorun lo so gbogbo eda ko le ma tiraka olorun lo so gbogbo eda ko le ma ibi teni kan se de o a o ibi teni kan se de to lo ti su mi o tori mo ja wa pe mo ni bukata temi baba loke baba ri ise O ye ba mi lulu alujo nitori trophy wi pe e ma mu trophy laga o e ma mu trophy laga Yeah Dada ti mo mi nile bo so fun yin e ma mu trophy laga o e ma mu trophy laga O ye dada ti mo mi nile eko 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 lato keke mu jo trophy o e mu lati le ke ma ko boya oro yi wa di salukundu si o e si duruku ije se ebe lo na o gbogbo te ba fe se te ba fe ma mo ti mo ni trophy ne ma mu trophy laga O ye je ka se bayi trophy salele trophy laga ole le gbese o le gbe body e mu trophy laga trophy salele yo trophy salele yo trophy salele yo alele yo o ya trophy lo ni bayi na ni Bayi na ni ba se mu trophy dada trophy laga
o ba je ti international miri lo gbede trophy tun gba la un se lowo lowo e ma mu trophy eyin ti mi lo tu je ki sun si waju le kan si wi pe e ma mu trophy laga o e ma mu trophy laga o yeah trophy laga e ma mu tori pe wo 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 yeah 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 la la mo korin nilu ibadan ni bi e ma mu trophy laga to fi de lu eko to fi de lu jewu to fi de ilu egba iyen la be rolu mo mo tu so wi pe e ma mu trophy laga o e ma o ye gbo na e yo di kiss kein e ba jo lo tun lo si o idara eh eh mami se wa nbe mami mo ri gele yin e ko je e yo di ki se e ba jo lo tun lo si o ti papapa o ti papapa ti o se bi ijo trophy la wa jo eh ijo trophy la wa jo Opona Oya lolu yo le won se carnival Gere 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 wani lalojo yen mo sun Lolu yo le won se carnival Ai mo ye carnival ton ti se Ta ba soro carnival ni bado So se ji carnival wo ya ba se le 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 Okay, oh yeah, I'll tell you, traffic to Malawa. In any loo, if I don't. Oh yeah, to pay your mother. If I don't need me. If I don't need me, not say, man, give me. Like, I'll be here, you car out. I'm not in perfect, Jackie. You should be this somewhere. Won't you go near no more fair? Ila kogan oya le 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 to ba fe saye yen ko ma mu trophy yes o trophy laga o da lenu is well meet is well great le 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 oya nitori trophy laga sebe yebo wani sebe mi loye bi mo se mu trophy mi ye trophy laga re o trophy laga re o sebe mi loye bi mo se mu trophy mi mo le bere mo le ki sa ma mu trophy lo mo le dire soke ki sa ma mu trophy lo se ba mi lo ye bi mo se mu tro bi mo se mu trophy mi Trophy tun gba la wa nibi Trophy laga lati le se nboni international biri ni ti le soko e ma mu trophy laga o da fora te ba fe jaye eyin daddy ninu ile trophy lo dara lati ma mu e je ka ma mu trophy e je ka ma mu trophy laga da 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 e ma mu trophy laga o ninu ile o e ma mu trophy laga Oya nitori gogo mommy don be ninu ile atomo ladies sexy baby sexy baby yeah sexy baby sexy baby sexy baby e yo reke lewa sexy baby e ba fe saye sexy baby e ma mu trophy laga sexy baby e ye le yo faje sexy
omele yo ba de oya pakuru mo kojo dada ko pakuru mo kojo dada pakuru mo kojo dada ko pakuru mo kojo dada pakuru mo kojo dada ko pakuru mo kojo dada oya yin si tanle ade seregele ade ko keke ibi ti ele ijoko iwo Eyin ti jibo la la bai ka la yo kunle Eyin ti we se gbo ilagata oga la fuji buki gogo wa Woni ade ko lu pe leyin igbe leyin defo Ade o ma lowo lowo ki la o ti se yi o E lo pe mama de wa ko wa sanwo gbese Ade o ba lowo lowo se la de majiya Yo de ki so mi yan be baba ma je jiya o ti lo oluwa lele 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 mo ti lo oluwa lele oko mi bala lele mo ti mu trophy lele trophy laga lele lati za national beauty awon olagbe jade lele iyan loko mi se bale dede honorable man iyan loko mi se Iyan loko mi se bale dede o Iyan loko mi se bale dede o Oya trophy laga Oya je ka so fawon ti to ku bi pe ile oloke meji ile oloke meta ile oloke merin ile oloke marun o ma jeje fo ma da sere agaga o mo ipoko lele le Oya trophy laga tu so fun won omo ki sese na alowo lomo yeba oyi alomo ge omo ki sese na alowo lomo de kan ti kekere goke oluwa si ko ni kan ti kekere goke oluwa si ko ni Trophy laga ni e ma mu eyin daddy jeme nile kakiri gbogbo Nigeria e ma mu trophy emi gan mo so be yeah Trophy laga ni e ma mu o da lenu o da fara o sara lore e ma mu trophy honorable man mo tu so fun yin wi pe lava lava ni wa o e go bo laye Lava lava ni wa egun bo laye o aye da ko ma fa so ye ya mo wa lara lava lava ni wa o egun bo laye lava lava ni wa egun bo laye aye da ko ma fa so ye ya mo wa lara oya trophy lo tu so wi pe gbogbo ti sa pati go ke da lowo olorun ma lo o Gogo ti sa pa ti go ke da lowo Olorun ma lo wa Wa Olorun ba ko le na ye Mo ti se fori forun sise la so Olorun se wa lo o Jodi mo ti se fori forun sise la so Olorun se wa la Eri pada ni ma gbagbe lo bo Olorun mi Ka ti bi ka la be ka fi kiyesi Bika labe ba labe ye Shunika labe manda be la Bika labe ba wa labe ton Taba wa we wa e yoku wa weta E oro ju wa ye Oda no e yon mo mousi Oma mousi yo lo sa E yida Oma mousi yo lo sa Wani Akida le One time. I don't know. Ẹyin ti wá kí dáadáa kò ní bàjẹ́ fún yín gbogbo bá ṣe ń ṣe fàájì yẹn lọ àwọn olórin wa tí wọ́n gbé wá tá a ṣe fàájì tá a jọ ń jó papọ̀ ẹ ti rí gbogbo ẹjọ́ tó jù gbogbo bá ṣe jó bá ṣe ń yọ̀ bá ṣe ń ju papọ̀ àtòjù báyẹn
ẹyin ta kure akin dada lẹẹkan si ẹyin ta do ekiti ẹni pe gbogbo faaji yen ba se faso nmoju la nnu gbogbo la njo la nfo la nsi gbogbo la nsi gbogbo ogbogbo swaga e a nsi le ile ise trophy lagabia trophy tungba honorable to gbera oti alubarika eleyi ti gbogbo wa fi n se faaji kaakiri lẹẹkan si ẹyin ti ilu ibadan oki gbogbo yin dada gbogbo takobo ẹyin ti gate ẹyin ti wo road ẹyin ti mọkọla ẹyin ti oke bọla gbogbo oke ado mọle ti nkankan gbogbo yin la ki papata porokoro kò ní bàjẹ́ ẹyin ti wa lẹ́kọ́ akéṣe ìlú ọgbọ́n èkó èkó wẹ̀jẹ̀ ní akin dada o bẹ́ẹ̀ ṣe mú trọfí lágàbíà ẹ bá wa dà sọ́wọ́ ọ̀sàlẹ̀ kò ní bàjẹ́ fún yín fàájì yẹn ń lọ dáadáa ẹyin ta ní kẹ́ ẹ máa tẹ mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa mo sọ fún yín pé #trophytogba ẹ bá ṣe ń jù sí wa mo sọ wípé ẹ̀bùn wà nílẹ̀ dáadáa tá a fi máa ṣe fàjẹ́ àwọn èèyàn máa jẹ ẹ̀bùn ẹ máa ṣe fàájì tó pọ̀ mo sọ fún yín pé tó bá wù wá a lè fún yín LED TV a lè fún yín microwave a lè fún yín lóhun tíátà in tó bá rà wù wá lọ́kàn tàbá ó lè jẹ́ trophy gan láì ní wọ́n gbé fún yín mi tẹ́ bá wà ó dẹ̀ máa kàn yín lára bá a bá ṣe arrange ẹ̀ trophy tún gbá ni o à ń ṣe lé ìtorí pé afẹ́ kí inú wa máa dùn lé bábà tiẹ̀ lè lọ sórí stage ká máa wo bá ṣe ń lọ bá a ṣe ń ju pátá ń júṣẹ pàṣọmà òṣùpá sidon pisa ed taye currency gbogbo wọn láṣì máa gbé wá sórí ètò tẹ máa rí òbẹ ṣeré k1 the ultimate á gbé gbogbo wọn wá tẹ máa ṣe fàájì yẹn tó máa lẹtìkẹ ẹjẹ sọ fún yín láti jẹ̀bùn ẹni pé bẹ ṣe ń wò wá ẹ mú fóònù yín ẹ máa ya screen ẹ bẹ ṣe ń wò ó ẹ wà máa jó sí orin time play ẹni tí ijó ẹ bá ti ní news ìyẹn tí wọn bá ti wò jù tí àwọn èèyàn bá ti wo ijó ẹ jù òun láwà á mú àwà announce ẹ ní next event ilé ìta máa ṣe àwà sọ fún yín pé ó dáa o ẹni báyìí o wọlé gbígbà orókè o ẹ̀bùn báyìí ló jẹ o mo ṣe máa dọ́dọ̀ ẹ̀rí kò ní bàjẹ́ fún yín o mo fọ́ mo jó mo yọ nítorí ọ̀rọ̀ yín inú mi dùn sí yín gan ẹyin bàbá wa àwọn ìyá wa yẹn bàbá mi ṣe wọn ní pẹ̀lẹ́ ẹ bàbá mi ṣe wọn díẹ̀ díẹ̀ torí pé àwọn lágbára o ẹni tó bá ní tobìnrin bá wo nǹkan ti dé o àwọn gangan ni fàájì o tẹ bá mu trọfì ọ̀dọ̀ wọn lẹ́sìn ní ọ̀sà ẹ ní kí ló fà á àwọn obìnrin wa yìí wọ́n jẹ́ ẹni tá a gbúdọ̀ máa pọ́nlé dáadáa torí tó bá fẹ́ tú ti fọ́pọ̀ fún wa bí a ṣe lé èbó ẹ̀sà ó máa ní agbára o ibi tí obìnrin gbé àṣírí bí kan yìí kẹ́yìn ṣó di atm ẹ bá déwájú atm ẹ bá ti ní please enter your secret number bẹ́ẹ̀ jù sínú ẹ̀ crown tó bá ti wọlé tẹ́ ẹ ti tẹ́ pápápápá kẹ́ ẹ wálẹ̀ ṣe mistake lọ síbi inquiry kẹ́ ẹ lè fẹ́ mọ iye tó wà lákàùntì ìyàwó ilé wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹjọ́ ìwó ni o kẹ́ẹ̀kan tẹ́ kọ́kọ́ rí 4,800,000 ọwọ́ ìgbà yẹn láwọn máa fọwọ́ ràn yín létí a máa fọwọ́ ràn yín lá bébì orí ẹ̀ wà nílẹ̀ ọ̀là ìwọ ló dáa jù láyé àwọn ọkùnrin adìẹ mùmú àwọn máa rẹ́rìn sí òmìnir rẹ̀ a máa fọwọ́ rìn wá létí inú wa máa rẹ́rìn ní bí ẹjọ́ ti gba pin lọ́wọ́ rẹ̀ àwọn máa fọwọ́ rẹ́rìn wá rẹ̀ ìgbà yẹn láwọn tó fi bébì mo fẹ́ pa mi withdraw 50,000 àwọn lẹ́yìn oya press it obìnrin dẹ̀kẹ̀rẹ́ ọwọ́ kọ̀lẹ́ fún ọ mẹ́ta wọ́n gbè jáde ó di yọ mọ́ndé nígbà bá fún yín dẹ́bìtì alaska tó mọ̀ pé nǹkan bá yìí dáadáa àwọn ìyá wa yìí ó yẹ ká máa ṣe wọ́n dáadáa àwọn obìnrin wọ́n tẹ́ tọ́ láti fi ká máa pọ̀ wọlé dáadáa ẹ̀yin obìnrin wa ẹ̀yin náà máa mu trọ́fì lágàbíà ọtí àlùbáríkà ọtí ònìyàn bẹ́ẹ̀ ṣe mu trọ́fì yẹn ẹ̀ máa ṣe déédéé bẹ́ẹ̀ ṣe ń dáná tẹ́ ẹ̀ ṣe gbogbo fàájì ó ti yé eyín kò ní í bàjẹ́ ẹ̀yin ti wá lẹ́kọ̀ọ́ gbogbo victoria island mo mọ̀ pé àwọn tó wá láti victoria land àwọn bọ̀tì bíi tèmi ni tẹ bá ti rí àwọn ọmọ bọ̀tì ẹ̀ ti mọ̀ pé bọ̀tì lélẹ̀ ó dàbí ọmọ kan ti ń pè ní jennifer àti tó ń pè ní kàfáyà jennifer àti kàfáyà ọ̀rẹ́ jọ làwọn méjèèjì wọ́n wá jọ ń lọ iléèwé kan náà nígbà jennifer ó wá ní kí kàfáyà ní kálọ̀ lé àwọn nígbà wọ́n délé wọn ní victoria garden city bó ṣe wọlé báyìí ìyá kàfáyà jennifer ti pé ní jennifer you are the best I love you my daughter roba ni o joko jennifer ni no mommy owo oluwa bere nle ngba jennifer lo fe bere owo nle iya jennifer ba fun jennifer ni 25,000 jennifer ba gba owo pada pe owo fe ru owo ele what the fuck I don't want this money very I don't want it's very small mommy o bẹrẹ si pariwo gbogbo ẹ iye bẹrẹ si nọmba lo nbẹ lo gbe television lo ohun afọmọlẹ yẹn ni a ma bi inu ọkọ mi I love you gbogbo ile ilu kàfáyà wo òun náà fẹ lọ practice ile ìgbà bẹẹ kò mọ̀ pé ibi tó ti wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni nígbà kàfáyà délé wọ́n gbàdàn ìyẹn gẹ́gẹ́ ọlọ́pàá gbogbo ọmọ nàìjíríà ọlọ́wọ́n bá gbọ́ ìyá kàfáyà lẹ́ o mọ́mí mo ní ìdí owó ẹnu gbẹ ìyá rẹ̀ bá mú pé 1.5 owó ẹran tí ìyá ṣe pálátàárọ̀ gbà máa lọ lẹ́gbẹ̀ẹ́ mọ́mí ìfẹ́ rú owó eléyìí o ó kéré adéwà orí bàbá rẹ̀ ń burú ni ṣé èyí tí mo fún ọ yóò dá
Baby, baby,
bi If you ready, I'm ready to go. Cause me ready, I'm on. Tony, cause if I'm a man, Lulu, tabi
to ma da bi lo ti chobu oni kon la je o se o drop it like ma ti de o drop it like loni na ja ye ah drop it like o di difference is clear eyin temi ye ni won ma pe gbogbo yin la ki e ku ikale loni le pelu alejo gbogbo mutumuwa lakunrin pelu obinrin o e ma ba wa jo nitori ijo trophy laga trophy tun gba loge wa de leyi bẹ́ẹ̀ni náà ọ̀rọ̀ ni ó yà tó bá rí bẹ́ẹ̀ ẹ máa mú trọ́ǹfì lága dédé ẹ máa mú trọ́ǹfì lága dédé ẹ máa mú trọ́ǹfì lága dédé ẹ máa mú trọ́ǹfì lága trọ́ǹfì ti dé ẹ máa mú trọ́ǹfì lága dédé ẹ máa mú trọ́ǹfì lága gbogbo mùsùlùmí wa ẹ máa mú trọ́ǹfì lága. Adewale loni ki ma wipe oni mo wa dupe wipe mo ri anuga tori ki se gbogbo eniyan lori anuga e se o ri anuga ah e se o ri anuga nitori pe tori ki se gbogbo eniyan lori anuga oya to ba ri be so pe oluwa se nla se ni konkon ko le se eniyan lo ti pari ah baba ti se o nitori na mo niyan e se oluwa se nla oluwa se nla na de mo mi lo njojo mi se ni konkon won ti jo drop it tun gba lowo lowo lo ti pari won na mari baba ti se o nitori na mo niyan e se o ya so le so pe ilekun ayo mi ti si and is you love you boy you yeah orun ti si la ku ore emi mi mo la la se pe ise to da iko lo was ajo mayo o ti ye yin bayen yin ti wa e ti rawon ta gbe wa fun yin lose yi awon ti wa honorable band lati ilu eko eko lati bere lele ta fi bere eyin ti wa leko eyan ti wa eyin sister wa mo ripo e ti so di wuke e ti juli e ti se gbogbo e ti sere awon ko yin le gan won ti sumo yin won ti jo trophy lagabia on la ngbadun e se njo nle yen na te n se faji eyin na gbe trophy tutu yin tira e bere fun trophy yin gbogbo bi te ba lo awon outlet yen wa nta era trophy yen wole boye kera crate kan era crate meji aye ta wa yi asan ni ko si nkan kan be e ja ja aye sa ngba ta wa laye e ja se faji ngba ta wa laye time te ba wa nbi nte ba jelege o e sa e gbe yawo yin wole ba se njo yen keyin na ma jonu le e bu wa nbi ta ma je o ba se ma je bu yen o simple ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ sọ́dọ̀ wa ń bì mo ti sọ fún yín hashtag trophy tùǹgbà hashtag trophy tùǹgbà ẹ ṣáà máa kàn sí wa ẹ máa tẹ mẹ́sẹ̀jì yẹn sí wa ẹ máa ju gbogbo tẹ́ ẹ fẹ́ jù sọ́dọ̀ wa a máa kà á a máa rí bẹ́ẹ̀ ṣe ń respond bẹ́ẹ̀ ṣe ń dáhùn sí gbogbo tá à ń ṣe ń bì dáadáa ẹ sà bẹ́ẹ̀ ṣe ń jó pẹ̀lú ìyàwó yín yẹn ẹ̀bùn wà ń bẹ̀ o ẹ jẹ́ ń sọ bẹ́ẹ̀ ṣe máa jẹ̀bù fún yín ijó tẹ̀ ń jó yẹn bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn ẹ̀yẹn mú fóònù yín kẹ́nìkan máa wò yín kó máa yà yín kó máa káràmù gbogbo ijó tẹ̀ bá ń jó yẹn àti ìyàwó yín bẹ́ẹ̀ ṣe ń respond yẹn ẹ máa jó ẹ wà máa wo screen yẹn ẹ wà máa ya fídíò yẹn mọ́ra wọn ẹ sà ọlọ́run ọba ń gbọ́ ẹnìkan lè jẹ́ plasma tv bó bá wù wá bínú bá bí wa bá ṣe wà a lè gbódìdí ọkọ̀ ọ̀lẹ̀ tó bá wù wá a lè fún yín fóònù tó bá wù wá ó lè jẹ́ fáànù láfún yín bó sì wù wá a lè gbé odidi créètì trophy àbí ohun táǹtà lè ṣe international bearers ká gbé fún yín kẹ́ ẹ máa fi ṣe fàájì dáadáa ẹ ṣe fídíò yẹn ẹ wà sẹ́ndì ẹ̀ tẹ́ ẹ bá ti sẹ́ndì ẹ̀ fídíò tó bá ti ní
likes ati views to poju eyi tan ba ti woju tan de feran ju o la ma mu to ba wa de ita ma se to kan video yen o la wa ju sita eni to ba wa win ni a wa announce e fun yin e wa gbebun yin ti won bi te wa gangan ke ma mu trophy lagabia oti alubarika oti baba wa oti iya wa oti awon aburo wa oti awon egbon wa oti adugbo wa oti ilu wa oti orilede wa oti gbogbo agba nlaye trophy lagabia trophy tungba oni hashtag temalo esa ti yawo yin ba nje bi kemi abi yawo yin je bi solape abi yawo yin je bi jennifer eyin ti wa losogbo eyin ti wa lado eyin ti wa lakure eyin ti wa labeokuta eyin ti wa lu ibadan mi ti yawo yin to ba nje awon oruko ba yen eyin ti oruko yawo yin gbera tan yanyan e gbe won jade e le gbe won lo be bi sheraton hotel nikon hilton o ti ye yin bi ta abade gangan ke lo se faji nbe sugbon toruko yawo yin ba nje bi joke abun je bi kudira abi yawo yin je bi musiwu abi yawo yin je bi seki esa e ma se mistake yo era gbe lo bi te fe gbe won lo amala meta eran un e ja lo be sori owo to wa ko ye yin ibi ta abade o dijo kan bi ni lu ibadan ni won ba ni eyan mo e ja jade e ja ti e wa korin fun awon iya wa bi won ti da si wa to awon mo e ba jade ni lu ibadan adugbo kan lu ibadan ti an pe mbodija se ma won to wa nbe awon mo sibunsu awon mo bota awon mo te bi te ba ti fi pin kan won lara won mo dun yin won ba ni kan jade omo e ba bota ru ba ni who sat and washed my infant head Wesley pin on my cradle bed and tears of sweet affection shed my mother. Won wa se mistake kan sir won gbe lo bere oje iyan labe bridge road won ni e wa korin fun ya yin bobo yen kan jade if you see my mama osana tell am say oh oh won ni ki se ru orin ba yen korin dada o kan ni mama no do baba don't die if you want to fire me make I die I will never follow you to that o ti ri popo ti po eh e ti da won mo dada nbere e ti ma won ti wa loje dada e ti ma won ti wa dada ni woro odun lu badan e ti badan mo ki yin dada o e ti alaji tai currency olu omo gbogbo badan alaji tai currency ti n ba ti kawo soke fun currency mi o ti kawo soke fe ni gangan mo ile ise trophy na ni ati currency ajo lepo te ba dakure akure oloye mekun e ti wa dada ko ni baje fun yin e ja ma se faji yen lo e ta tun ma mu wa fun yin a tun ni agbara sa mo nbo lori owo to wa Hey,
Est-ce pour toi mon drop il a gagné? Koki keke ni hoyoku Be, kosi shuka kankoni nure Koki laga ti kokwa ye mwi Ye, e koko pami chabo adura ye Ko shise shise, olonje akure okodele. Taba wati kere okodele. Oye kale shepa ajila siku. Pelu chopi laga. Oti aladu fungo po eniyo. Aso. Ova yelomu. Takuni lobi ni pata pata o. Ki jeke ni koyoku koyoku ko desi shuka koni nure tropi laga ti mo wi oje ka joke tropi laga ta wala oje ka joke So ti keru soto o rele aye ani moni la so jo somo so ti keru soto o rele aye so funu omo adamo oya sala boyun pa yo lokere O paro ju poko Oni tunfu ni homo adamo Wanita loron nishe Iba zon je gaju Sale ni to wiku Malala kori o niranu Kilo waro ju koko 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 Mejo Ose to ko jasa la ragoutan Aso Obi mo tue flambapo Be Won kon la meni bodi Son bibi un son bebi Biadu Mani kon un non Be un son bebi nure Kari un son bebi
ọ̀tọ̀ tó ń bẹ nínú ẹ̀ ó pọ̀ gan. Ìyá àbejì tó bímọ rẹ̀ òun gbọ́ngàn ti mọ̀ pé Peter Lukú ṣe gbórí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lára ṣe gbérí wa wálé ayé yé sọ̀lọ́ Mákindé. Ẹ máa borí Adébá kẹ fi wé tá kẹ́ mú èjìrà àwa yín délé a ò bá yín nífẹ̀ẹ́ ọmọ yín làbá tí ń jó tí ọgbọ́ àtẹ̀wọ́ lójú wa èyí rẹ̀ ice cream sọ̀rọ̀. Ó yà tó bá rí rẹ̀ ó yà wọ́n pè mí ìṣàgbó chọ́bì máa yà lọ. Àjọ máa yọ̀ wọ́n pè mí ìṣàgbó chọ́bì máa yà lọ. Àjọ máa yọ̀ ìṣàgbó chọ́bì máa yà lọ. Àjọ máa yọ̀ báwọ̀ gúúsì gúúsì máa ń lọ. Àjọ máa yọ̀ báwọ̀ dísáínà mi. Àjọ máa yọ̀ àjọ máa yọ̀ àjọ máa yọ̀ ẹbí máa dẹ́. Trọ́bì máa yà lọ. Ajọ́ máa yọ̀. Ọ̀pẹ̀mí ṣàgbọ́ trọ́bì máa yà lọ. Ajọ́ máa yọ̀. Ọ̀pẹ̀mí ṣàgbọ́ trọ́bì máa yà lọ. Ajọ́ máa yọ̀. Ó yẹ ṣẹlẹ̀ sọ pé Olúwa ẹ tóbi ẹ tóbi o ẹ tóbi. Olúwa ẹ tóbi ẹ tóbi o ẹ tóbi. Ọlọ́pẹ́ sọ pé kò sẹ́ni sáré bí ṣàkàwé. Olola awo ade ala o ade jọ fun olola ti wa ni engineer Akinla bi o jẹye jẹye o ba mi sọju ṣẹgun lawale oluwa oluwa ẹtọbi o ẹtọbi ṣẹgun lawale oluwa ẹtọbi. Oya oni duro mi o e seun o wale mi ru pe lori ki ma so be ba mi toju ro mi temi Adebola ma de ni gbagba yi gbagba olori re ye lo mi temi o Adewale oni duro mi o e seun o oni bo je niyan lo duro ni ati ma soro bo je niyan lo duro ni ati japa bo je niyan lo duro ni ati ma sireku. Agbẹjọ́rò mi ẹ ṣe ń wo ẹ ṣe o. Onídúró mi ò ẹ ṣe ń wo. Onídúró mi ò ẹ ṣe ń wo. Sori o jẹ niyan lo dúró ni láti lọ sọ. Adémọ́lá Adéní. O jẹ niyan lo dúró ni láti sá lọ. O jẹ niyan lo dúró ni láti máa sí lójú. Onídúró mi ò ẹ ṣe ń wo. Bóyá máa ní owó bíi tí o ti bẹ̀rẹ̀ owó tí mo ti bẹ̀rẹ̀ owó bíi tí mo dé. Owó bíi tí o ti bẹ̀rẹ̀ owó bíi tí mo wá sọ pé gbogbo ògo ló yẹ o. Bàbá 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 ẹ̀ma mi tọ́jú ẹ̀jìnìà Akínlábí. Bàbá àwọn ṣẹ́gun lọ wálé o. Bàbá àwọn wálé rú báyìí mo bára dé lálẹ́. Ogun ti Yagi, Benga, Olala.
ye mo ba rode omo won ni je so chere omo le ni ateka omo le ni ewele oluwa ji omo ogun mola so be ni le aborode kofi tu baye ani joju ye mi si ni balale olala ye mo ba rode kumbi oya ni tori tinuke ma so wi pe Yeah, yeah, I do a sawa sawa.
ẹni tó ti yẹ pọ̀ jù ní nàìjíríà yìí o lọ́wọ́ sọ́kò bí iye orí pé wọn ò ní kú wọn ò ní rùn wọn ò ní wọlé dọ́kítà ní tàbí àbá ni ó wọn lórí iṣẹ́ wọn ti ní àdé wọn lórí. Oya asiko ti to lati bi pelu yin. Asiko ti to lati bi ni funi. Gobi bade o ti to bayi. Gobi lagade o ti to bayi. Mr. Tope ma bayi. Mr. Tosi ma go ma bayi. Adebayo omo Akindele ma bayi. Keji baby omo Lola ma bayi. Tabi soju bukola Oya poli asiko ti to lati pon pe bulope asiko ti to lati bi poni gbe ti de ma won so da mo o ti to bi mare o ti to gba yi Mr. Bolu Abani Mr. Tobi Abani ade ni romade ye mi Abani ogun ti ya ki ni Gbenga Abani Bola Ose Wabani Ayemola Omo Adeyemi Wabani Michael Bess Omo Rolola Wabani John Tolu Alase Wabani Omo Osomo Dupe Wabani Mami Soju Olumi Metae Wabani Mami Soju Adebayo Adeola Wabani Ayelole Mubarode Wabani Oya Tomba Waribe Mole so ni pa ijesa se ki ri o mole so ni pa ijesa se ki ri ha ai what time o pe le ni ata ko mo le ni ewele iran ijesa ki si to lo to le ru baba wa ni si pepe ye Ọ̀pọ̀ ní ilẹ̀ ìrùwá bíjú wọlé ọ̀bíjú àwùlé òní ìrìn ìgbẹ̀ndẹ́gbẹ̀ ọ̀pọ̀ bá ṣọ̀ṣọ̀ ṣọwọ́jà. Gbogbo ọmọ ìjẹsà ọwọ́ ọ̀yídà. Ẹgbẹ́ ọmọ ọmọ ọ̀yíwọ̀. Agbóhùnmọ́rò agbóhùnmọ́rò àdìgàkà lójú ọ̀kẹ́gbẹ̀rẹ̀ ẹgbẹ́ Oya lori odo tẹtẹlẹ ibẹ la gbe BBC o ibẹ la gbe sọmi dọgba o o ti ya mayo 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 o lori olumọ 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 oya to ba ni bẹ ko ni ẹ ma dena dọmọ ẹgba o ibẹ ṣiṣi. Ibẹ̀ ṣíṣe ilé ọjọ́wọ́ ọwọ́ bàbá òṣìṣẹ́. Báyìísí tọrọ. Ẹ má dènà tọ́lọ́ ẹ̀ka o. Ibẹ̀ ṣíṣe ibẹ̀ ṣíṣe ilé ọjọ́wọ́ ọwọ́ bàbá òṣìṣẹ́. Oya tó mẹ́rí bẹ́ẹ̀ máa tún sọ pé ẹ̀wẹ̀ sọ ọ́ ìjẹ̀bú ara rẹ̀ o. Gbogbo ọkùnrin ìjẹ̀bú owó owó. Ó ní àwọn mílọ̀ kó lóde ṣòde. Àwọn mílọ̀ kó lóde ṣòde. Àwọn mílọ̀ kó lóde ṣòde. Gbogbo èrè. Ó yà gbogbo ọba tó ṣòre fún mi ṣòre fún ẹ tó ṣòre lójoojúmọ́. Síta lẹ́yìn, adúrógbó ìgbọ́n lẹ́yìn ẹ̀ṣùn ó tán.
Ah, you get sorry. I hope you know.
ta tun gbe wole yen lagbara gan a tin ka fi ilu yen pare e si be ka sire yen sira awon olori yen ni agbara won ko yati ninu orin gbogbo ta nse yi na kinu wa le dun ka jo munu ara wa dun ni esa depression le wole nigba ti le ise trophy wa nto si ki lo nje depression ki lo nje high blood pressure a le riru era lai e ja se faji ara wa e ja gbadun ara wa tun gba trophy tun gba ale ti gbogbo nkan lo osan ti gbogbo nkan lo gbogbo owo orole ti gbogbo en dun mora won esa te ba ti lo sise te ti lo de lowo orole eyan gba go trophy kan eleyi to tutu to gbera ton yaya esa ah atunle toni trophy lagabia te ba ti mu te da sinu cup yen te gbe senu sowo oke a lo sowo sale en to te ba wo taste e gan e ti mo pe oti alubarika le mu oti alubarika trophy lagabia oti awon olorire oti awa layo oti to je pe te ba mu o ni awon kan in to da to nse fun ago ara wa orisinsin nkan iroja ti won fi pon trophy lagabia yen o ni nkan se pelu ago ara wa gugugu doti ara a ma fo danu esa e ma mu trophy yen eleyi ta bade hashtag trophy tungba mo so fun yin le kan se video to ba se video nibi to wa yen bo bo se nwo wa wa se video yen boya wa tawon iyawo atawon omo yen te njo sorin ta n play fun yin bi wa se video yen wa send e si wa to ba ti send video yen si wa confirm ibi na lati ma mo bo se ma je gangan ta wa wo
ẹni tó bá ti ní views tó pọ̀ jù ìyẹn wíwò tó pọ̀ jù ẹn tó bá ti wá ní likes tó pọ̀ jù nínú àwọn videos wọn wọ̀nyẹn gbogbo social media platform pátá bóyá ti twitter ni bóyá ti instagram ni bóyá ti facebook ni youtube gbogbo ẹ̀ pátá ibẹ̀ láti máa wá wo a wá mú video yẹn jáde ẹ̀bùn tá wàá pé a pè síta ìyẹn ní eléyìí tá a máa ṣe lọ́jọ́ mẹ́jọ kò ní bàjẹ́ fún yín o gbogbo ọmọ nàìjíríà ẹ já máa mú trophy laga bí àdédé ẹ já máa ṣe fàájì ayé kan ló wà ayé ò pé méjì ẹ já ṣe nígbà tó wà láyé ya yé ẹ sà ọ̀gá má sùn jí a pàdé lọ́jọ́ mẹ́jọ. gbogbo ẹ̀yin tó mú trophy dáadáa yé adára fún wa o yé adára. Gbogbo ẹ̀yin tó mú trophy o. Gbogbo ẹ̀yin tó mú trophy yìí dédé. Ẹ jẹ́ wọ àsọ̀gbàgbé onígun yìí. Yé yé ẹ́.